Agbala Gabriel ku ise Ologundudu ki e mo gba fun e to Olorire ni e Toluwa da fun se re Oluwa da oni rere pe ko mo sise re Agbala Gabriel okare Oloju anu Ologundudu ki e mo tun o ki o oya mo se bo tin se lo awon eyan kan ti soro saju lori ise anu to n se to fe di owu owu beyan ba ma gbe kale oro o le kini ka aro ko di binu o le kini ku ise ko di jagoro oro pa latin ati jaye kuti to bi awon eyan ninu Ologundudu fe so nipa re die ko ye ki won bu awon oni theater to n sagbe ko si ye ki won bu Agbala Gabriel to ran won lowo atoro je ti wa onibara ti wa ko to di pa nabi wa Muhammad sallallahu alaihi wasallam ko to di po wale aye rara ka to bi Jesu Oluwa lati da won ori kan pe ninu ti toro je ni won ti le jeun oba to dada rosa to lowo bi sekere lo tun de ni tin toro be samala atari go nbe ese woroko ba ti waye pari laari ka to mo bu eni keni mo kira fe nikan eran ti pe ni ni ola toluwa ni a je pe e ti gbagbe kadara te ba nbu eni ti o lola e wa won pastor ati prophet ole ti won lowo lowo ari ninu won to larun pileni meta ti won ba lo lori titi oko bi meje ni omo ba wo lirin e lo wo ye ni ise nse ninu sosi to lori won to convoy to se pe mato kankan o din ni 50 million naira won tun gba toro kobo lowo awon omo ijo temi npa awon oponu Ologundudu omo sosi ole ile shipi mamu to ti lowo tan lawon musulumi Ologundudu tun ko miliki re pastor prophet melo to je pe gbogbo wa la mo pe billionaire ni won o ti won se bi Agbala Gabriel Agbala Gabriel gan elo lo ni lowo e wa wo se ribiribi to nse e ti ayo nbo e gidigidi ni ko da ka wa je onirewesi okan ise iranse Gabriel yi o ko mo o to oro jaye kuti o ye mi gidigidi oro pa latin o ye mi debi kan sugbon gbogbo advice e ko ni mo faramo e wo n to se lori oro baba jesa iwa were patapata iwa olori buruku lo wu nigba yen eni te je ko lo sewon oju lo pe si oni pe de segbe wa legbe oni theater lorilede ti baba ajesa o ba si ninu egbe nko togun wa de ba baba ajesa te wa duro ti gbagbagba se to ba yo ninu adanwo bi o ti ekede yo se ko ni darapo megbe opolo eja ni nbe lori yin wa laitala amo ti won so lori awon oni theater ti won so ra won di mekuturu oni bara ni popo ogbon la lo fi ko gbogbo eni ti nbo leyin won pe ki won rora se be ni ti ri ola le ma ri be to wo ba ya le eni ni kutukutu ka so wo lokun mole se bi won mara won lo je ki won mo soro ni para won won mo gbogbo igba ti nkan dun ti ndan to se pe hotel ni le won ka gbọmọ to da ta patapata karele olonje karele oloti karele eleja ti won nawo won bi won ti fe ti won baye je ti won paye ara won lolukuru musu se baye ti ye opo ninu won nigba kan idiya sise ti won se nigba na lo ko won sinu adanwo se bara won baba oni theater ti won tin se theater saju won koda to se pe won o ti bi elomi ninu awon eyi tin toro je lowo lowo e lo wo gbesi aye duro ladi ipo e lo wo gbesi aye ade lo e lo wo ti baba Ogunde se ran ti baba kotu asipa e wo awon omo ti aso fefe bi won gbe ni aye ti won lo je ki se diata owuyan e wo gbesi aye baba lere paimo e wo ti jide ko soko e wo gbesi aye aluwe e wo ti belo oye e tun wa wo ti baba chasu olumo baba wa lede ta mo ni baba yoruba aye won dun owu yan se ba ro mo ni theater to tun pada sile ewe are ni to ni se owo sopolo ti won ku nigba yen ni won so mo jaye jaye kiri igbeyin lo wa di pe n yoloku ada
esin de oju won wa doju eni aro loye ka won me gbe oni theater ti won binu ki won ma binu mo eni te ba tun ri tin jaye bi eni jesu a je pa ti ri tan te pa fun won ita won oni theater agbala Gabriel ni kiru won re ka alagba Gabriel e pele o e seun se wa dupe yin ami ororo yin oni gbe Basha, Ologundudu be fun ni mara eteti egbo mi. Opo awon ni theater. Ti won wa nso kun mato, ti won nso kun ile. Ko seni keni ninu won to ni se lowo to nse. Opo lo won ti dori kodo wa lai won omo ti won nse. Eyin lele si won niye, e se ra pada fun won. Boya opo lo won pada sipo. Agbala Gabriel. Te ba gbe mato fo le afajo. Laye 600 naira palita epo so le mente mato ni ru asiko yi kaka ke ba won wa shop ke koja sibe iyen lele se eni egbe mato fun se mato ni omo fun won lo nje ero lo be gbegiri 3 million naira te fi ra mato fe ni to fowuro re sofo se loye ke fi deni mefa lokowo e kuku mo Ologundudu ale ra won oponu amukun meko ti won le ma bu mi dida won lokowo lo le mu gbaderun fe ni to ntoro onje ti ntoro owo baby bade yo ta moto on gbeyin eni te ba si shop fun to ba tata jere o le pada wa ra moto nibe oko ko lo ye ko saaju tori pe ro si nbo e si gboporopo alejo to ba ya won ti lo le sinagogu nigba kan aimoye won ti genesis se ran lowo fun won dele esa ajayi na e lo bere itan ke wo yo mo ni theater ti abuduja ba ruran lowo ni ketu nibo ni won ba de ise oluwa oni duro e se ni won ko le ba kari awon to ba laisan to lailera awon gan lo se koko je ni tebi npa ejo agbala Gabriel oluwa yo mo ran yin lowo e seun ejo mi loju wa laitala ise iranse ti o yato si ti won eyin gan le njere okan eyin langeli tin se ra pada laye eyin gangan la tori eni ti o sun won se agbala Gabriel wo yato sawon pastor alarun pile ni meji gbogbo iran lowo toluwa ba fun mi lagbara lati ranse iranse agbala Gabriel lowo mama se lo mama se lai je keti keji ogbo to ba se pa lasiwaju rere ni se lo ye ki joba dide Agbala Gabriel o ni diran lowo latodo ojoba ise iranse Gabriel ohun iwuri loye ko je fun joba Nigeria oye ki joba lo suwon ti won ti ma ran awon to ku die ka to lowo gbogbo eni to san mona fun ninu ise theater e gbera yin laruge amo yin eyin eyan to lowo lowo te to fi yan gan lorilede olowo ni baba wa nde olowo ni jide ko soko olowo lolola wa gabelo olowo ni funke akindele olowo laluwe padi mi ni olowo ni sindodo yemi solade olola ni yomi fabi aburo mi toto o lagbara o nsise to po o nduro tiyan daye kuti ayo oluyemi ayo oluyemi se bi manager bank lo nje e kare eyin eyan to te pamose ara olowo lawo se mo odua amo yin e ma tesiwaju ni Femi Adebayo Fala Said Balogun beti eyawo re nko e wo e ma gbagbe lati jise bodun lade pe ko ye se gberaga awon eyan complain e tun so fore eyin to ma nla patin sori dele ojule rera re sile lara ye se ngbe laruge e wo baba Batomi Lola e wo baba lere pa imo aigberaga lo je ki won pe laye se be ri mama rembo bo se ri bi ayonge e wo mama efun se tan iyalode ibadan e wo jinadu baba sakaworo aimoye olorire ninu awon osere ti won ti ru yaya ti won ti tan gokale e wo e wi ba won to ku ki won mo se gberaga ki won mura sise kojo ale oni kaluku o le da ki won ye sagbe eyin oni theater to ku te ba le lo le iwe mo e lo re kose e fagbala Gabriel lorun le ti won ba bi yin lere wi pe ta lo korin ewi sinu awo ododo ni mo so en to ba fe binu ko fori so pepe
ke so pe Kunle Ologundudu ni elomi ko Ologundudu oba kewi lo npe de ara number mi re 080 54